àlùkò rere ẹyẹ òòṣà ó dẹ̀ ti wà nù májẹ̀mú mi pé ìwọ Ọlọ́run yọ ọ́ ohun tí òbí ń lù ohun tí Sànní ń lù ohun tí Dòwú Animáṣà ohun tó jọ́ga mi ń lù mo fẹ́ kí tèmi náà tún yàtọ̀ kán lè dá mi mọ̀ sí dáadáa wàláì Ọlọ́run dẹ̀ gbà fún mi bẹ́ẹ̀ torí lẹ́yìn tí mo ṣe rẹ́kọ̀dù àkọ́kọ́ ìyá yáríya yẹn mo ń wò pé ìwo ni mo tún lè ṣe o tó máa tún mú tonation Ẹ̀gbá lọ tí àwọn èèyàn lè fi dá mi mọ̀ dáadáa bẹ́ẹ̀ ni ìgbà tó yá mo ṣe kejì rẹ́kọ̀dù kejì tí mo ṣe yẹn mo kàn wo nǹkan kan tí mo lè ṣe títí mo bá rò ó sí pé nínú agboolé wa wọ́n máa ń bọ ẹ̀lúkú bí mo ṣe jókòó nìyẹn tí mo bẹ̀rẹ̀ sí ṣe research kéékèèké mo bẹ̀rẹ̀ pé ẹ̀lúkú o ara àráyé ẹ̀lúkú o ọmọ ẹ̀lúkú o ara àráyé ọmọ ń lo okun o ọmọ abúni máma yẹra wo o ọmọ ń lo dúnkùndùnkùn ṣe wé gẹrugẹru ọmọ ń lo okun o mo sá ṣe yẹn bẹ́ẹ̀ mo tún kọ orin ọ̀dà jùjú náà mo kọ́ mọ́ ṣùgbọ́n mo ń ṣeré lọ́wọ́ nínú hòtẹ́ẹ̀lì ní òru ọjọ́ kan bí mo ṣe rántí Magbe Magbe nìyẹn Magbe Magbe tí mo rántí yẹn ọkàn mi kàn lọ sí Mùṣín ní Ojúwòyè lábẹ́ igi kan báyìí mi tí wọ́n ti ń tepo tó bá ti dinú ààwẹ̀ àwọn ògìrìpá tó sán ọ̀gùn àwọn wa tò àwọn máa ní àwọn ń jagbà ẹ̀kẹ́ ni o bí bàbá yẹn ṣe bọ̀dá yẹn ṣáàjì ọdún jọ yẹn ló bá na ẹsẹ̀ rẹ̀ ló bá ní Magbe Magbe o ẹsẹ̀ yìí di táyà kò ṣeé gbé Magbe Magbe wọ́n dẹ̀ ń lu sákárà pẹ̀lú ẹ̀ ẹni tó kọ́kọ́ súnmọ́ ẹsẹ̀ yẹn báyìí ó là mọ́lẹ̀ ni ó fi ẹsẹ̀ yẹn la ọ̀gbẹ́ni yẹn mọ́lẹ̀ ni so bóyá mẹ́mórì orin yẹn ni o bóyá tó yẹ wọ́n lára wọn mọ́lẹ̀ ni o ní òye mi so orin yẹn kàn wá sí ọpọlọ mi ní ọjọ́ yẹn mo ṣe ń play lọ ní wọ́n kọ́kọ́ Magbe Magbe o ẹsẹ̀ rẹ̀ di táyà kò ṣeé gbé Magbe Magbe ẹsẹ̀ rẹ̀ di táyà kò ṣeé gbé gbàgbàgbàgbàgbàgbà oníjìtá mi yẹn ló ń ta jìtá bẹ́ẹ̀ mo kàn bójú ẹ̀ ní like that. kò ń ṣe pé tẹ plan ẹ tẹ́lẹ̀ àbí. rárá o so mo wá ń repeat orin yẹn ó wá dàbẹ́ ní pé a fi orin yẹn gbégbó àgbo àwọn tó jókòó gbogbo wọn bá bọ́ sójú àgbo bám mi ò rí mi kọ́ sí mo ṣáà ń repeat ẹ̀ nígbà tó yá mo kàn tó rántí bàbá ìyá mi ni tó máa ń kọrin ṣeré pé sáfúrátù òdì bèbè kórógún ẹ̀ bú sẹ́kún sáfúrátù ará làgbàdo ọ̀dẹ́ òlé lọ́dẹ́ kúrò núgbó ará làgbàdo ibi tí mo ti ń kọrin yẹn náà lórin yẹn náà tó ti wá mo kàn ní sáfúrátù o ẹ tún jì yẹn sí sáfúrátù o òdì bèbè kórógún ẹ̀ bú sẹ́kún sáfúrátù òdì bèbè kórógún ẹ̀ bú sẹ́kún bẹ́ẹ̀ bá ṣe ń kọrin yẹn náà ni mánéjà mi ń rìkọ́ọ̀dù kìíní yẹn aṣákọ orin yẹn ní òru ọjọ́ yẹn ibẹ̀ yẹn dùn gan jọ yẹn a ní gbogbo èèyàn dìde ní tó ń pariwo mo wá ní
kí ló yàtọ̀ nínú orí táwọn èèyàn tí gbogbo wọn fi dìde tó báyìí àṣọ ọlọ́run ló dé bá ṣe close ní nǹkan bíi after 5 báyìí láàárọ̀ èmi délé mi ò lè sùn mo lọ mú báírò àti ìwé ni mo wá ń jọ ìtẹ̀ eléyìí bẹ́ eléyìí mú eléyìí bẹ́ eléyìí mú ètè sáfúrátù òdìbèbè kórógún ẹ̀bùn sẹ́kún mo yí padà mo wá ní olólùfẹ́ mi o òwégele kórógún ẹ̀bùn sẹ́kún olólùfẹ́ mi olólùfẹ́ mi o bó bá gbé mi sáyà má dúpẹ́ olólùfẹ́ mi mo ṣàṣètò gbogbo ẹ̀pọ̀ ní ẹ̀tọ́ ló ń bá mi tò. tó bàbá yín lẹ́nu original sound ẹ̀ táwọn èèyàn ṣẹ̀ wá ń tu remix tó ṣẹ̀ wá ń tukọ̀ lóríṣiríṣi. èmi ni originator ẹ̀ náà ṣe ń pè mí ní Magbe Magbe originator.